Orin Dáfídì Kẹjidinlogoji. Olúwa, má ṣe bá mi wí nínú ìbínú rẹ, bẹ́ẹ̀ ni kí o má ṣe fìyà jẹ mí nínú ìrunú rẹ, nítorí tí ọfà rẹ kàn mọ́ mi ṣinṣin, ọwọ́ rẹ sì kì mí mọ́lẹ̀. Kò sí ibi yíyè ní ara mi nítorí ìbínú rẹ, kò sí àlàáfíà nínú egungun mi nítorí ẹ̀ṣẹ̀ mi. Nítorí àìṣedéédé mi ti borí mi mọ́lẹ̀, wọ́n tó ìwọ̀n bí àjàgà tí ó wúwo jù fún mi. Ọgbẹ́ mi ń rùn, ó sì díbàjẹ́ nítorí òmùgọ̀ mi. Èmi ń jó wéré, orí mi tẹ̀ ba gidigidi, nítorí ẹ̀gbẹ́ mi kún fún ìgbóná tí ń jóni, kò sì sí ibi yíyè ní ara mi. Ara mi hù, a sì wó mi jégéjégé. Mo kérora nítorí ìrùkèrùdò àyà mi. Olúwa, gbogbo ìfẹ́ mi ń bẹ níwájú rẹ, ìmí ẹ̀dùn mi kò sápamọ́ fún ọ. Àyà mi ń mí hẹlẹ, agbára mi yẹ̀ mí sílẹ̀. Bí ó ṣe ti ìmọ́lẹ̀ ojú mi ni, ó ti lọ kúrò lára mi. Àwọn ọ̀rẹ́ mi àti àwọn ẹlẹgbẹ́ mi dúró lókèèrè réré kúrò níbi ìpọ́njú mi. Àwọn alábàágbé mi dúró lókèèrè, àwọn tí ń wá ẹ̀mí mi dẹ okùn sílẹ̀ fún mi, àti àwọn tí ó fẹ́ pa mí lára ń sọ̀rọ̀ nípa ìparun. Wọ́n sì ń gbèrò ẹ̀tàn ní gbogbo ọjọ́. Ṣùgbọ́n mo dàbí adití odi, èmi kò gbọ́ ọ̀rọ̀, àti bí odi tí kò lè sọ̀rọ̀. Nítòótọ́, mo rí bí ọkùnrin tí kò gbọ́rọ̀, àti bí ẹnu ẹni tí kò sì jiyàn. Ṣùgbọ́n sí ọ, Olúwa, ìwọ ni mo dúró dè. Ìwọ ni, Olúwa Ọlọ́run mi, ẹni tí yóò dáhùn. Nítorí tí mo gbàdúrà, gbóhùn mi kí wọ́n má baà yọ̀ mí. Nígbà tí ẹsẹ̀ mi bá yọ̀, wọn yóò máa gbé ara wọn ga sí mi. Nítorí tí mo ti ṣetán láti ṣubú, ìrora mi sì wà pẹ̀lú mi nígbà gbogbo. Mo jẹ́wọ́ ìrékọjá mi, àánú sì ṣe mí fún ẹ̀ṣẹ̀ mi. Àwọn tí ó jẹ́ ọ̀tá mi láì nídìí pàtàkì, wọ́n lágbára púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó kórìíra mi lọ́nà òdì. Àwọn tí wọ́n fi ibi san rere fún mi, àwọn ni ọ̀tá mi, nítorí pé mò ń tọ ire lẹ́yìn. Má ṣe kọ̀ mí sílẹ̀, ìwọ Olúwa, Ọlọ́run mi, má ṣe jìnnà sí mi. Yára láti ràn mí lọ́wọ́, Olúwa, olùgbàlà mi.